ni ó dilé ọ̀gá mi. Aládùn ni ó dilé ọ̀gá mi. Ọmọ ẹ̀rín mo jẹ́ ọmọ sàájà. Ọmọ ewé ládọ́gba. Ọmọ òwò márò lẹ́rìn. Ọmọ ẹlẹ́rìn mo sàmúgbó mọ́ ọgbọ́n dídùn ẹnu mi ara òwe níyàn. Ọjà àṣọ. Ẹ̀yin lọmọ ìmọ̀ràn ẹnìkan ò jọgbọ́n ìmọ̀ràn tẹ́nìkan gbà sí bóyá asán ló já sí. Ẹ̀yin lọmọ olóko bá gbókè ọmọ àbàtà yẹ́rìn lẹ́ẹ̀kan. Ẹ̀yin lọmọ igi mẹ́ta kan ọ̀tọ̀ọ̀tọ̀ tó yá dínà ni mo dé lẹ́yìn. Ẹ̀yin ọkọ ya dínà oko ọkọ ya dínà odò ọkàn ló wáyọ ya dínà nílé àná lọ́wọ́ apá aláàfin Ọ̀yọ́ bá ní kọ́ wádìí tí méje ó di méje àràrá méje afọ́jú méje ó di méje tí wàá lọ́ọ́ gègé ọ̀hún náà kalẹ̀ ní pópó olóore. Ẹ̀rín abuké ló kẹ́kẹ́ dàálẹ̀ ló ń gégé lọ́wọ́ igi dúkọ̀ kí ni dún wìrìwìrì lẹ́gọ̀ igi abuké náà bá kẹ́dà lẹ̀ ló bá mórí wọgbó pópó olóore. Ẹ̀rín láfọ́jú náà bá kẹ́dà mọ́lẹ̀ ló ń gégé lọ́wọ́ igi dúkọ̀ kíní kan dún wìrìwìrì aládùn ní kíní kan dún wìrìwìrì lẹ́gàn igi. Ẹ̀rín láfọ́jú náà bá kẹ́dà lẹ̀ ló bá mórí wọgbó pópó olóore. Ẹ̀rín àràrá náà bá kẹ́dà mọ́lẹ̀ ló ń gégé lọ́wọ́ igi dúkọ̀ kíní kan dún wìrìwìrì aládùn ní kíní kan dún ìhàlẹ̀ ló bá mórí wọgbó pópó olóore. Ẹ̀rín ó bá kó adití àti odi adití àtòdì ṣe bóun náà lọ́jọ́ gẹ́gẹ́ ọ̀hún lọ́jọ́ ọjọ́ sí adití ò gbọ́yà fún ó tí ò gbọ́yà àgọ́ àwọn méjèèjì ṣe bóun lọ́jọ́ gẹ́gẹ́ ọ̀hún náà kalẹ̀ nílé àwọn bàbá yìí nígbà tó gẹ́gẹ́ ọ̀hún náà kalẹ̀ tó ń kán ohun àtẹ̀lẹ̀ àwọn bàbá yìí bá. ó bá ẹ̀rí ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ yẹ̀yẹ́ jọjọ́ mi ọjọ́ rẹ̀ aláyọ̀ká ọmọ òun jẹ́ ọmọ òun sọ ọmọ òun lòun ké nọmú lóró nínú ilé àwọn bàbá ẹ̀yà kí ẹlẹ́rìn pò sí owó níná ṣe bí igbá ńlá ló fi ń bowó fáyé.